ògo ni forúkọ rẹ, ọba tó ní kọ́kọ́rọ́ ikú àti ìlọ́wọ́, ọba tí ń gbé ní òpẹ̀kun ọ̀run pàṣẹ, ògo tó ju gbogbo ògo ayé lọ. Afúnilọ́rọ̀ sọ lójú abínú ẹni, adúró ti ní nígbà lẹ̀ bá rọ́, ọba tí ń fẹ̀yìn pọ̀nyàn nígbà tílẹ̀ bá ń pòrì. Ayé sọ kó tán, ayérayé sọ kó kù, ayé ní kò sáàyè, ayérayé láàyè wà. Ṣé tayé ló máa ṣe àbí tayérayé? Ayérayé tó gbé kúmì láì mumi sí, ọba tó gbé kúmì tí ò pòfó ló, ìkáwọ́ rẹ̀ lọ̀gbun lé ayé wà. Ó sán àpáta alágijù ó sì mú mi jáde. Gbogbo tó mí àti tí ò mí ló kóra wọn jọ. Wọ́n ṣèpàdé, wọ́n fẹ́ wá alágbára. Lẹ́yìn ìpàdé ńlá, wọ́n ní gbogbo tó wà láyé, erin ló lágbára jù. Wọ́n gbé adé, wọ́n fẹ́ gbé fún erin. Erin ní òun ní agbára, àmọ́ Ọlọ́run ṣẹ̀dá tó lágbára jù òun lọ. Ó ní bóun bá wọnú iná, Olóhùn á yọ́ dànù. Wọ́n gbé adé lọ sọ́dọ̀ iná, wọ́n fẹ́ gbé adé fún un. Iná ní òun ní agbára, ó ní kò sí tóun tẹnubọ̀ tí kì í bàjẹ́, àmọ́ Ọlọ́run ṣẹ̀dá tó lágbára jù òun lọ. Ó ní tóun bá bọ́ sínú omi, ó ní agbára òun ó sì pè. Wọ́n fẹ́ gbé adé fún omi, wọ́n dí ọ̀dọ̀ rẹ̀, wọ́n fẹ́ gbé ní adé. Omi ní òun ní agbára, àmọ́ tójò ò bá ti rọ̀, bí òun bá fagbára rẹ̀ hàn, ó ní òun ó sì gbẹ. Wọ́n gbé adé lọ sí ọ̀dọ̀ oòrùn, wọ́n fẹ́ fún un ní adé. Oòrùn ní alágbára lòun, bóun bá ràn ayé á mọ̀, àmọ́ Ọlọ́run ṣẹ̀dá tó lágbára jù òun lọ. Ó ní bú kùrukùru bá ta dí ojú ọ̀nà, ó ní tóun bá ràn ayé ò ní rí o. Wọ́n fẹ́ fún kùrukùru ní adé, wọ́n gbé adé lọ sọ́dọ̀ rẹ̀. Kùrukùru ní òun ní agbára, àmọ́ Ọlọ́run ṣẹ̀dá tó lágbára jù òun lọ. Ó ní tí òun bá dí òòrùn lọ́wọ́, bí atẹ́gùn bá fẹ́, ìjì líle ó dá fẹ́ òun dànù. Wọ́n fẹ́ gbé adé fún ìjì, wọ́n dí ọ̀dọ̀ rẹ̀, wọ́n fẹ́ gbé adé fún ìjì. Ní òun ní agbára, àmọ́ Ọlọ́run ṣẹ̀dá tó lágbára jù òun lọ. Ó ní bóun bá fẹ́ sọ́tún, tóun fẹ́ sósì, tóun bá kọlu àwọn òkè ńlá àti àwọn òkè kéékèèké, ó ní á pín òun sí méjì. Wọ́n tún gbé adé lọ sọ́dọ̀ àwọn òkè, wọ́n fẹ́ gbé adé lé lórí. Òkè ní òun lágbára, àmọ́ Ọlọ́run ṣẹ̀dá tó lágbára jù òun lọ. Ó ní ọmọ ènìyàn tó jẹ́ iṣẹ́ Ọlọ́run ọjọ́ kẹfà, tó bá gbé àkédé, tó gbé tractor dé, á ṣá òkè wẹ́wẹ́, á la ọ̀nà síbi tókè wà. Wọ́n fẹ́ gbé adé lé èèyàn lórí. Èèyàn lóun lágbára, àmọ́ Ọlọ́run ṣẹ̀dá tó lágbára jù òun lọ. Ó láti jọ́ tá a ti jẹ èso ní ikú ti lágbára lórí èèyàn. Ikú tó pa Ábúráhámù, òun ló pa Ísákì, ó pa Jákọ́bù, ó pa àwọn wòlíì ńlá, ó pa wòlíì kéékèèké. Ó ní ikú ní agbára. Wọ́n gbé adé, wọ́n fẹ́ gbé ikú ní orí. Ikú ní òun ní agbára. Kò sẹ́ni tó máa bínú obìnrin tó wò nípa.